Ma dupe ni pe well adupe ti wa na ogun la opolopo dupe ti e mo o pe ti e le nle un ti o so lowo e ki Allah dupe ti e o do lo se fo iko se belomi bi ti e na se ro ko tohun oju ta wa kan lo oruwa Musa e Musa Elisa Musa sa Elisa ko ja nabi ko je oluwa soro mi bun ti mo fun e mu daada um tolo fun ona di mu daada ola tolo da di mu daada ogo tolo fun e di mu daada imo tolo fun e di mu daada ewa tolo fun e di mu daada albarka tolo fun di mu daada tun lati fe lo ti da wo to fe da fa kunzi ma de to ka wa kun mina shakiri ma dugbe daada mi o ni un ti gba lowo ya fun pe oro na to ati so wa ga ta bu de na lu fi la ri wa ni mi ku le se yi mo yi zo ta o wa ta bu si la abami se pe olo lo o n gbe ise ran Musa alayhi salatu wassalam o si se ni olubasoro fa ka tabra wa ga ta bu na la u fi la ri wa ni o le bi olo mo wa ko sinu la u min kulli shay'in wa kattabna lahu fil ali wa ayi ajati ale musa lo seri oke ogbon ojo ken won mo mo bu kam ni ah o ba fi le be o ru enu ala re turare lodo mi mo tun fojo be wa kun fun o ba ti ku ti ojo 40 days delay ko kan to ni tori ko le lase pe ni disturbance ko kan to ni tori ko le lase pe ni tori ko le lase jina ni e to ni ke da ori ti wo ko mo fo olohun le ni ko si si re giri tori pe se ri awon tin fo wa go seyin won fi nkun gigun emi ni ah aye fo wa go seyin ni o won sanu re ni won fi kun gigun emi ni tori pe gbogbo nto o waye wa se to o ba se o ni ku ojo o ba ite pari nto o waye wa se afi ko ku so ohun to e ko se lodun kan to be so lodun meji won fo lodun meji kon ju eri to lo laye ni Allah tori pe to be ti se nto o waye wa se bye bye Allah akbar but ti o ka ba delay o si gbọdọ ma se nto fẹ se laye ko to so ọlọrun abi din tote ọgbọn ọjọ ni 30 days la nabi musa fi gba alayhi salatu wassalam o fẹ gbagbe aṣọ ọlọrun ẹ o ti fọyin ọlọrun ni wa mo fọjọ mẹwa kun gbagbe ọjọ mẹwa mi ọlọrun ka dile rẹ ni o ni nto fẹ yọ tira ta wa ni o wa gba takada wahala meji wa ni wahala meji to wa ni sori sori gbogbo ọrọ ta wa fẹ fun lọ́wọ́ ìgbòho díà inú wàhálà àtọ̀ inú wàhálà méjì ọ̀kan tá a fi góòdì sí awakọ̀ òfin àtọ̀rọ̀ wa sínú ẹ̀ wàkàtàbùnàlàwò wàkàtàbùnàlàwò fi lè àlìwáhì awakọ̀ sínú ọpọ̀ fún mi n kò lè ṣe ìhìn nípa gbogbo nǹkan yányán mo wí sọ ta ọ ẹgbẹ ta bá wà ogun àṣírí ayé tá a bá rí mọ a bá mọ wá seven book of moses kí wà gàdá bọ́lá làwọn òfin àlìwá ìmí pọ̀ lè ṣe yíyẹ. seven book of moses ohun lásán ni àwọn kan mímọ ẹjẹ kan fi yí àwọ lọ́gọ́dọ̀ nínú seven book of moses kèésì àdàdà ẹjọ́ ń gbé kìíní sí ìwé ẹjọ́ seven book of moses lọ́jà o mo mọ̀ ọ́ mo wá mo rí mo sì mọ̀ nípa ẹ̀ díẹ̀ tẹ bá débi àwọn kan ẹ̀ mọ̀ òwe kí àwọn òwe yìí àti ohun ẹ̀mí ni kèésì ohun ara bòmí wà tẹ̀lé kọ́kọ́ pé àti ẹ̀mí ọ̀sùn máa sọ ọlọ́run dà kan o èèyàn ní wúlò kankan omi wà àní ìyanu yìí àbùkọ́ ọkọ̀ mọ̀ lọ. Allahu o ti ní sọ̀rí sọ̀rí pé kò ní kùtù báyìí lọ ọ̀ dàgbò ń bì wọ́n.
ko si eji o ni oronu gugu ara joko olugbe en to le se oni so bawo iyan re I to ba da ninu ti mo fun ati o ti nbe lowo mo ni ko di mu ko mo se o ti fe ni olugbe emi re ti doti si omo da keji o ti fe o wa gbe ta lo se o se ni kan iwo lo se ra re gugu eyan ko di sori bu elomi mi gugu eyan ko lori bu se oni sori bu fun re gugu eyan ko ni iya je oun ni giya gugu eyan ko lo si ta oun ni ta o si olohun ti ke o iwo ni ko 30 kilo olohun fe fi o se mo sote mo lara mo binu mo se keta mo se tembelekun mo se baje ko ma wo bi aye o ti ri fun ati pali ki a mo ti ri fun ko si mo so le oba ko da wa oni kun la yawo mi huwa fi sha oni jojo ojumo lo hun sise ise kilo olohun se aso olohun ko la ole Allahu akbar mo so le o ku ko wi ya li nafsu burabe ku ko wi ya li nafsu urora re lagbara o Tun ko fese meje di mule pe nbi abade yo Olorun lo ku. Tun ko fese mule. Infi aisun sere. Infi sara sere. Infi adua sere. Ah, Olorun lo ku to le se gan. Infi uwe sere. Uwe. Wa akumullah. Infi gini ga se to ko sa mo ja ida. Gbogbo asan pe mo gbe ju a gbogbo kan le. Mo fi gbogbo kan le o. Fun Olorun gbolohun ti bi pari e nanu pe ku an fusakun wa ali